bá ṣe fún ẹ yìí ṣe ní kí o má lò lòkulò torí opportunity lásán ló ní o. látúkìsìrì mádìhà. tó bá ní mímọ̀ jẹgbẹ́ ẹ lọ opportunity. látúkìsìrì mádìhà. ọmọ akádàrà kó lówó jẹgbẹ́ ẹ lọ opportunity ni. látúkìsìrì mádìhà. agbára ló bá ní jẹgbẹ́ ẹ lọ opportunity. látúkìsìrì mádìhà. àwọn tó fẹ́ fi gbogbo tó ní ẹ̀ ṣàkọ sí wà láì gbìyànjú wọn lórí tó ní ẹ̀ ju tiẹ̀ lọ. fíìmà lè ṣàyà ìbùrù. ṣebí nǹkan kankan ni wọ́n wò máa ọ̀la tí wọ́n fi ṣe fún wọn tí wọ́n fi ṣe fáwọn. lílì mádìhì àlùn. tó bá torí pé wọ́n ṣe fún ẹ wọ́n fi borí títí wọn tó bá lọ ṣe bí ò ti yẹ kó ṣe sí wọn gbogbo tí wọ́n fi béèrè tí o ní yẹn tọ́lọ̀ fún ọ yẹn wọ́n lè fi bá tó ní yẹn jẹ́ láàrin ìṣẹ́jú kan. lílì mádìhì àlùn. irọ́ gbogbo ẹni tó náà wá mímọ̀ ló sáré kan àbí kejì gbogbo eré tí ń sàyẹn kò dánú bọ́lá ò ṣe fún ní mímọ̀ yẹn ó bẹ lọ́hùn ó ṣe gbá ọlọ́lọ́mọ yìí sọ̀yìn tẹ́lómi ti jẹ ọlọ́lọ́mọ yìí yàgò tẹ́lómi ló lé kéwù pẹ̀lú ẹ̀ náà kò mọ kéwù ṣùgbọ́n kéwù ni ọmọ ọlọ́mọ afún ní nǹkan mi. lílì mádìhì àlùn.